mo kí gbogbo wa pátápátá bọ̀ sórí ètò níbi tí a ti ń wò mí. Àkọ́ṣe, àkọ́ àtàárọ̀, àjà gbé gbogbo wa. Ẹ má jẹ́ ká gbàgbé àwọn programs wa ká ṣẹ̀ẹ́. Ẹ jẹ́ ká láyè, ká dẹ̀ comment. Ó ṣe pàtàkì ènìyàn pátápátá tí wọ́n sí lórí ètò yìí pẹ̀lú wa. Káwọn náà lè jẹ àǹfààní ẹ̀, kán lè jẹ orí ọ̀fẹ́ tí àwa náà ń jẹ. Kí ló ń ta máa sọ̀rọ̀ lé lórí? Ètò òtítọ́ ọjọ́ òtítọ́ ni, kò yọ ẹnikẹ́ni sílẹ̀. Ẹ má máa wò bóyá àwọn olóríṣà àbí àwọn oníṣẹ̀ṣe ni wọ́n ń sọ̀rọ̀. Eléyìí jẹ́ ohun tó máa ṣe gbogbo wa pátápátá láǹfààní. Yálà ọmọdé ni ẹ́, àgbàlagbà ni ẹ́, ọkùnrin ni ẹ́, obìnrin ni ẹ́, kò yọ anybody sílẹ̀. Ìwọ tó bá ti wòye pé òun ṣeéṣeéṣe, orí ikọ̀ náà ṣì ni. Bó ṣe ń gbìyànjú inú ayé tó, ojú kan náà ṣì ni. Àbí ìwọ tó ẹ̀ wòye pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí nǹkan tó bá dáwọ́ lé báyìí, a máa yọrí sí rere. Kó o tó lù ú, ó ti dún. Kó o tó gbé e, o ti ríbi sọ sí. O kàn wá rí i pé ṣàdédé, òun ni kí ni o, gbogbo nǹkan yìí ló di ọ̀rọ̀ ọ̀tàn. Ìwọ tó ti ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rèé. Tẹ́rọ ò dáńwájú ẹ̀ tó wá wò ó pé bó o ló ṣe jẹ́. Gbogbo ẹ̀ wá di kí ni o, ó di tìran. Ọ̀rọ̀ tá a máa sọ lọ́jọ́ òtítọ́ ni, ètò wa lọ́jọ́ òtítọ́ ni, ó bẹ́ wí. Àbí ìwọ gan tó já sí pé látìgbà tá o ṣe ti sọ wípé o gbójú, òun gbìyànjú òun lákàkà láti kó nǹkan jọ nílé ayé, láti jẹ èèyàn. Àmọ́ gbogbo bó o ṣe ń gbìyànjú tó yìí, ojú kan náà ni ètò ìbá ẹ wí. Eléyìí ló fi já sí pé ètò yìí kìí ṣe wípé fún ọmọ ẹlẹ́gbẹ́ nìkan tàbí ẹnìkan. Eléyìí tí gbogbo wa máa kọ́gbọ́n ni. Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká ṣẹ́ẹ̀, ká comment, ká like. Ó important fún àwọn ènìyàn náà kí wọ́n lè jàǹfààní ètò wa. Kí ló ń ta fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ òtítọ́ ni? Gbàràdá. Gbàràdá. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wa ti máa gbọ́ nǹkan tá à ń pè ní wípé tán bá ń sọ pé wọ́n gbàrà dá, wọ́n gbàrà èèyàn dá. Mo mọ̀ pa ti máa gborí. Ogun tó tó ogun yìí kò sí. Bí jálà ó jẹ́ wípé ọmọ ẹlẹ́gbẹ́ ni ẹ́ o, o kì í ṣọmọ ẹlẹ́gbẹ́ o, sẹ́ni tí wọ́n lè gbàrà ẹ̀ dá. Kọlódùmarè má jẹ́ kán gbàrà gbogbo wa dá. Àwọn kan wà tó já sí pé àwọn a máa gbàrà dá lọ́wọ́ alára ni. Wọ́n á dẹ̀ ṣe kí ni o, wọ́n á dà bá wọ gan fúnra lára ẹ, wọ́n á tún bẹ dájàrà yẹ lọ. Àwọn kan á tẹ máa ta, wọ́n á máa pàtàmọ̀ wípé nígbà tí wọ́n gbàrà ẹni yẹ dá, ẹ ṣóun gan fúnra lára ẹ gan, sórí ilé ayé rọrùn gbé ni. Má jẹ tán ẹ, nǹkan tí wọ́n máa lò fògún ọdún láàrin oṣù kan ṣoṣo ni wọ́n á bẹ pa gbogbo àsìkí yẹ papọ̀ lẹni yẹ á lò. Ìdí nìyẹn tó fi já sí pé à ń gbọ́ pé wọ́n ń lóyàn, ènìyàn ń lówó, àmọ́ ẹni tí wọ́n lò kó tó di pé wọ́n lò ó, ohun kò ṣe pé nǹkan lówó lọ́wọ́. Gbogbo ọ̀rọ̀ tó yẹ kó fi ṣe kíni o, tó yẹ kó fi máa ṣe ara lóore, àsìkí tó yẹ kó lò bóyá fún ogún ọdún, ọgbọ̀n ọdún, wọ́n á bá ṣe kíni o, wọ́n á bá sún pọ̀ sójú kan. Òní wọn máa fi ń já sí kìnì, ó fi máa ń já sí pé nígbà tí ènìyàn bá gbàrà èèyàn dá, tàbí wọn bá lo àsìkí èèyàn, àbí tí wọn bá lo ògo ènìyàn, ó fi wọn máa ń já sí pé ẹni yẹ lọ́sọ̀kan òru kan ó wá kàn dé. Ṣáré ta bá ń sọ̀rọ̀ nípa àrà gbígbà dá, ó pín sí ìpele méjì. Zidà kan gbàrà èèyàn dá direct or indirect. Ẹ má jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká comment, ká like, ká dẹ̀ ṣe àwọn programs wa. Tí a bá ń sọ̀rọ̀ nípa àrà gbígbà dá, mo ṣe sọ, ó pín sí ìpele méjì. Ṣé dà kán gbà dá ní direct àbí indirect?
se wa ri ogun yi ko se nti o le ko ogun ijayan ibi ti mo fi so pe ogo to lagbara ju logun gbigbara eniyan dai obi a ma gbara omo da omo a ma gbara obi da oga a ma gbara omo se da omo se a ma gbara oga da aya a ma gbara oko da oko a ma gbara wa kini o iyawo eda alaba sise papo alaba gbele ko sibi ton ti ko sibi ton ti le gbara eniyan da ko de sen ti o le gbada ore a ma gbara ore eda e ma je ka gbagbe o pe si ipele meji elomi ani pe ohun sise ohun sowo ohun se gba ohun sawo amo ko ohun o le di nkan bayi ni pato na kasi wipe eyan gbara eyan ja ko won gbara eyan ja ko tumo si wipe ko ma se kini o ko ma le sise amo ro eyan iseda be ko ni se kini ko ni ni akojo nitori pe kini gbogbo ohun to ye ko ma se kini ko ma je bi ajemonu fun eni be o ni bi to nlo bẹẹni ogun iburu to bi wipe ti o ba n ja ẹda eniyan eyan ti ẹni tete fura iru ẹni to ba n ja ko ni se kini o ko ni tete fura paapaa julọ awa ta ba ni akiyesi akan ma rin abo je n se gbogbo eyan naa niyẹn bo se ri ni akoko yi ni igba bayi ni àmọ tí ènìyàn bá ní ìfura a mọ wípé gbígbèsè ayé òun ṣe ń lọ yìí kì í ṣe bó ṣe kó máa lọ ni bẹẹ ni ìwọ tó jásí wípé a ò mọ wípé níbi iṣẹ gan wọn lọ rogún wò ó ju ti lé ọkọ lọ àrí àwọn míì tó jásí pé oríṣi kankan náà lẹjọ máa tà àmọ báwọn yòókù ṣe máa fọwọ lé rán lélẹ bẹẹ ni òun nìkan ṣoṣo ládẹ máa tà ó gbọdọ kíyèsára òsibí táà ti gbára èèyàn dá ájòlò débẹ gbìyànjú ló débẹ ẹlòmíì ò mọ nǹkan tí kò mọ wípé nǹkan báyìí láàtẹ kí ti tọrọ ẹlòmíì ti ṣe ojú àánú kò tó nǹkan ṣèbọ ọrẹ mi ni ọrẹ mi inú mi ni ẹlòmíì ti pàṣẹ ilé yìí ó ti kó sínú ìgbèkùn ó ti ti pàṣẹ ilé ó ti ṣe kí ni ó ti kó sínú àjàgà torí ẹlòmíì ò ti ẹ mọ wípé nípasẹ nǹkan tó ń wọ sára wọn a máa gbá síkì wọn a máa ti pàṣẹ ilé gbára èèyàn dá ó ní mo ṣe máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá máa fúnyàn ní nǹkan fún ní nǹkan tuntun ṣé kí ni o fún ní nǹkan tuntun ẹlòmíì àwọn àṣìṣe ibi tó tẹ̀ wá le dé fún ẹlòmíì tó bá tẹ̀ wá tó wá jàjà sọ wípé òun gbìyànjú láti tu nǹkan jọ tútu owó jọ at the end of the day ibi tó tún máa ná owó yẹn sí kò tún ní mọ àwọn nǹkan tí ò tí ẹ nítumọ ìgbàyẹlẹ àlejò tí ò nídìí kan la wọlé dé ìgbàyẹlẹ ẹlòmíì àbẹrẹ àìsàn lọmọ ẹlòmíì àbára àìsàn àpẹẹrẹ kíni o àpẹẹrẹ wípé wọn ti ń gbára ènìyàn dá indirect ò lélẹ ẹlòmíì láìsí ẹni tó mọbi tó ń kówó sí owó akàn dédé máa dín ni a ti dé máa wówó tì fẹ́ ká mọ̀ wípé ilé yìí kìí ṣe kíni o kìí ṣe nǹkan tó já sí wípé ó bójúmu àbí ó já sí wípé ó kàn ṣàwáyé bẹ́ẹ̀ ni ara àwọn nǹkan yìí
àpẹẹrẹ ńlá ló ń ṣe kí ni ló ń pàkíyèsí wá sí ló ń ṣàlàyé fún wa. Ẹlòmíì nípasẹ̀ ìbájọṣepọ̀ wọ́n ti gbàrà ẹ̀dá. Wọ́n ti ṣe kí ni wọ́n ti gbàrà ẹ̀dá indirect. Kì í ṣe gbogbo ẹni tó já sí pé wọ́n gbé wọ́n pa ni wọ́n fi ń ṣe kí ni o ni wọ́n fi ń ṣe aájò owó aájò ajé. Àmọ́ àwọn ẹlòmíì gan wọ́n ti pa wọ́n lápasáyé. Wọ́n ti ṣe kí ni wọ́n ti pa wọ́n lápasáyé. Gbogbo àsìkè ọlà tó yẹ kán fi là kán fi jéèyàn wọ́n ti gbà á. Irú ẹni bẹ́ẹ̀ làwa máa ṣiṣẹ́ la máa ṣiṣẹ́ la máa ṣiṣẹ́ la máa ṣiṣẹ́ náà ní rí èrè jẹ́ ṣiṣẹ́ jẹ. Ọ̀gá a máa gbàrà ọmọṣẹ́ dá. Ọmọṣẹ́ àdẹ̀ máa gbàrà ọ̀gá dá. Níbi iṣẹ́ ìjọba gan wọn máa gbàrà wọn ara wọn dá. Ẹ máa rí ẹlòmíì látijọ́ tán ti fi síbi iṣẹ́ agídí ni wọ́n fi fún promotion ẹyọkan. Àwọn tán dẹ̀ wà lẹ́yìn ẹ̀ wọ́n á dẹ̀ tún máa àwọn tó yẹ pé wọ́n pa níbi iṣẹ́ yẹn wọ́n á dẹ̀ tún máa ṣe kí ni wọ́n á tún máa gbé wọn ga wọ́n á tún máa gbé wọn ga. Ṣàwárò wípé lásán ni. Iṣẹ́ lásán torí pé ilé ayé gan kò dúró rárá. Tí o bá ń wò yípo ojú kan báyìí ló fẹ́ dúró sí. Irú ẹni bẹ́ẹ̀ kò lè rí gbà lò. Ẹlòmíì àti ẹ̀tún kọ́ ọmọ níṣẹ́. Àwọn ọmọṣẹ́ tó kọ́ níṣẹ́ yẹn wọ́n á tún kúrò lábẹ́ rẹ̀ àwọn á tún lọ máa tún ṣe eré. Ọ̀gá ọ̀dẹ̀ ní rí ibi sọ wípé nǹkan báyìí ló ń tọ́ka sí láti iye ọdún tó ti ń ṣiṣẹ́. Wọ́n ní inú mi ò mọnú ẹnì kejì ni. Lágbájá súnmọ́ mi eléyìí súnmọ́ mi kò lè ṣe mí irọ́ ló wà díẹ̀. Àwọn àmì àwọn àpẹẹrẹ tá a bá ti ń rí ẹ má jẹ́ ká máa mójú kúrò. Ẹ má jẹ́ ká máa ṣe kí ni o ẹ má jẹ́ ká máa mú ojú kúrò. Àwọn nǹkan kéékèèké ẹlòmíì mi ò mo fẹ́ ka ẹ ká mọ̀ wípé tá a bá ti gbàrà èèyàn dá. Ẹlòmíì ni kò sáájò tí wọ́n ṣe fún mi kò sí bọ́n ṣe kò tí mo ṣe lè tiraka tiraka tó láti kówó sílẹ̀ láti ṣe àjò láti ṣe kò ṣiṣẹ́ fún mi rí. Ǹjẹ́ a mọ nǹkan tó mú àjò òṣìṣẹ́ àsìkí nǹkan tó wà nú ẹ tó ti wà nú ẹ ọ̀rẹ́dì ni kí ni o ní oògùn ní àjò ìgbìyànjú tó ṣe láṣe kí ni o láwú síta nú ẹ láfihàn síta. Àmọ́ tó bá ń lo ìgbìyànjú tó ń lo àjò tí ò bá sí nǹkan kan tó ò sì ní àsìkí má ti gbàrà ẹ dá at the end of the day kò sí bó ṣe fẹ́ ṣiṣẹ́. Ó dàbí ohun ọ̀gbìn tí èèyàn gbìn ni àmọ́ tí ò tíì jáde. Ṣé wọn pé ta bá wá mú àwọn kẹ́míkà àwọn fatalaisa ta bá fi sí yóò ṣe kí ni o yóò jáde lọ́nà àrà. Bẹ́ẹ̀ ni ìgbìyànjú bẹ́ẹ̀ ni àjò ṣe rí. Àmọ́ tí ò bá sí nǹkan lára tọ́yàn ti di kòròfo kò sí bó ṣe fẹ́ ṣe àjò tó kò sí nǹkan tó máa ṣe kí ni o tó máa ṣẹlẹ̀ tó máa wú síta. Àfi téèyàn bá ṣe kí ni o àfi téèyàn bá gba ògo náà padà tó gba àrà tí wọ́n ń bá a dá tó gba padà kúrò lọ́wọ́ ẹni tó ń bá a dá àrà yẹn. Eléyìí ṣe kókó. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a ò kàkún tó dẹ̀ fi àmì àti àpẹẹrẹ hàn nú ìgbésí ayé wa tá a dẹ̀ mú lọ́kùnkúndùn tó dẹ̀ jà sí pé ìdojúkọ ńlá ni fún wa. Ẹlòmíà ni òun ti ń ṣe láti ẹjọ́ ẹ̀ òun ti ń ṣe òun ò kàn ṣàmọ̀ ṣàdédé ṣàní gbogbo ẹ̀ dàrú ṣàdédé ṣàní gbogbo ẹ̀ ò tiẹ̀ lójútùú láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn gbogbo ẹ̀ kàn ṣàrè bákan bákan ni. Àníta lè ìlúle ṣàrà àwọn tó ń ṣoríire ni ṣàrà àwọn tó ṣì ń ṣoríire ni
wọ́n wà àwa la nílò láti ṣe kí ni ká kíyèsí ara. Mo máa ń ṣàlàyé àìka nǹkan kún kò tó nǹkan kò ìgbà bẹ́ẹ̀ lórí olórí àrùn kan ni. Olórí kí ni olórí àrùn kan ṣoṣo òun nìyẹn. Tó dẹ̀jà sí wípé tí ẹ̀dá ò bá ti ń ka nǹkan sí nínú ìgbésí ayé kò sí bó ṣe fẹ́ ṣe é ojú kan ni irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ máa ń wà. Kọlódùmarè má yẹ ká wà lójú kan. Kí wọ́n á bọ́ sórí àwa tá a jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ tá a jọ́ ọmọ alájẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa ti fi ọwọ́ ara wa a ti ṣe kí ni o a ti fi gbé ara wa tó yẹ ká dá a ti fi gbé fún ẹlòmíràn. A ti ṣe kí ni o a ti fi ọwọ́ ara wa a ti fi gbé ara tó yẹ ká dá fún ẹlòmíràn láti bá wa dá. Ọ̀pọ̀lọpọ̀ ti gbé fún ẹlòmíràn nípasẹ̀ kí ni o ẹlòmíì gan dìídì ó yọnú ó fínú fídọ̀ bẹ́ẹ̀ni ẹlòmíì nípasẹ̀ kí ni o nípasẹ̀ àìṣiṣẹ́ ló fi ṣe kí ni ló fi gbé gbogbo ohun tí ń já sí kí ọlá ògùn ara ẹ̀ ló fi gbé. Mo fẹ́ yẹ ká mọ̀ wípé àwa tá a bá jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa target la jẹ́ fún àwọn tí wọ́n ń ṣe kí ni àwọn tí wọ́n ń gbàrà ènìyàn dá yìí. O gbọ́dọ̀ ṣọ́ ara ẹ gidi bẹ́ẹ̀ ni o gbọ́dọ̀ ṣe kí ni o gbọ́dọ̀ ṣọ́ ara ẹ gidigidi. Ẹlòmíì kò mọbi kan láì wọ̀ kò mọbi kan láì torí bọ̀ gbogbo ihò tí torí bọ̀ ni. Kò sí nǹkan tẹ́lòmíì ò lè gbá mú nípasẹ̀ ilé à ń ṣe kí ni o à ń pín ara tó yẹ ká máa dá á sì yé wa gògó wa à ń ṣe kí ni o à ń pè fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Tí wọ́n á dẹ̀ máa ṣe kí ni o tí wọ́n á máa gbà dá. Ibi tá a máa ti wọ́n ní ká ti bi ìsànú ká kíyèsí ogun ibi tá a ti máa kíyèsí ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa kò sí ẹni bá ń bá wa ṣe á ṣe kí ni o á máa gòkè a máa gòkè. Ìgbà yẹn lẹ máa rẹ ẹlòmíì tó bá ń bi friend wa àbí tá a ti fẹ́ra sílé ìgbà yẹn la mo máa rí wípé kí ni o ọlá irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ṣe kí ni ó tún ń lọ sókè sí ó tún ń gbèrú sí ó tún ń gbèrú sí ni. Ṣé ò wá yẹ kó kíyèsí ara. A mọ̀ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà obìnrin lè pọ̀ ọkùnrin lè pọ̀ jù wá lọ. Àmọ́ mo fẹ́ kó jẹ́ kó dá wa lójú wípé nítorí nǹkan tí wọ́n rí ni wọ́n ṣe ń tẹ̀lé wa. A gbọ́dọ̀ forfeiting nípasẹ̀ kí ni o nípasẹ̀ ṣíṣe ń bí ṣíṣe náà. Ọmọ ẹlẹ́gbẹ́ míì ọmọ ológo míì ó ti ṣe kí ni ó ti gbé ara rẹ̀ fúnra lára rẹ̀ báyìí ó dẹ̀ ti gbé ilé ẹlòmíì lọ́wọ́. Tó bá tẹ̀ wá jẹ́ pé ẹni tó ṣe ń jàǹfààní ṣe bí yẹ̀wò àti bẹ́tà. Ẹlòmíì tán bá ti ṣe wọ́n ti lọ ó tún lè má rí wọn mọ́. Àwa là ń ṣe à ń ṣe ṣùgbọ́n lọ́mọ alájẹ ni mí ṣùgbọ́n lọ́mọ ọlọ́là ni mí ṣùbájẹ́ ni wọ́n pè mí gangan fúnra lára mi kí ló dé tí mi wàá rájò yẹn lò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe tá a ti ṣe sẹ́yìn tá a dẹ̀ ṣe kí ni o tá a wá ọ̀nà àbáyọ tá a gbìyànjú láti gbà padà ló ń ṣe kí ni ló ń fa ọ̀pọ̀lọpọ̀ ló mú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló mú dúró sójú kan bí omi adágún. Ẹlòmíì ti fi ipasẹ̀ ọwọ́ ara ẹ̀ ó ti gbé ara rẹ̀ dá nípasẹ̀ ohun tí ń wọ̀ sọ́rùn eléyìí ṣe pàtàkì fún gbogbo àwa tá a jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́. Nǹkan tó bá ń lò sára kò láǹfààní kò ní orí ọ̀fẹ́ láti mú láti fún ẹlòmíì kó wọ̀ sọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ àti ṣe kí ni o àti tipasẹ̀ ṣíṣe léyìí àti jẹ́ kí wọ́n máa ṣe kí ni kí wọ́n máa gbàrà wa dá.
be lo ti ma ri e ore meji iwo atore e jo n bara yin rin ore n goke si iwo ti e le toka si pe nkan bayi nkan bayi ni mo ti gbe se laarin osu meji laarin osu meta merin eni to sun meta lai sun me tẹjọ ń lo nǹkan ara yín wàá wá máa rí pé òun tó ń gbèrú ìgbà ló wá máa sọ fún un pé ah òun máa tún ti rí nǹkan báyìí òun máa rí iṣẹ báyìí gbà òun máa rí ibi báyìí lọ òun máa tún ti ra mọtò míì ah òun máa ti ṣẹṣẹ rálẹ wàá máa pé ah kí ló ṣẹlẹ. Ìdí nìyí tá a fi ọ̀pọ̀lọpọ̀ a fi máa ń sọ pé ah ṣé àwọn ẹgbẹ́ wa gbàgbé wa ni àwọn ẹgbẹ́ wa gbàgbé wa àmọ́ àwọn àṣìṣe kéékèèké tá a fi ń ta ògo wa tá a fi ń ta àsìkí wa ta fi ń tà dànù olele tí mò ń ṣàlàyé fún wa yìí tí a lè gbìyànjú láti ṣe kíni o láti wá ọ̀nà àbáyọ. Tí ènìyàn ò bá ní àsìkí ní májò jẹ́lára èèyàn tí ò bá ti sí kò sí nǹkan tí àwọn agbìyànjú wa tó fẹ́ work on. Níwọ̀n ìgbà tí ìwọ tó bá àwọn nǹkan àṣìṣe pàápàá jùlọ fáwọn ọmọ ẹlẹgbẹ́ àwọn àṣìṣe tá a bá ń ṣe àwọn ẹgbẹ́ máa ń kẹ́yìn sí wa ni. Wọ́n máa ń kẹ́yìn sí wa. Mo ṣàlàyé fún wa àwọn ẹlòmíì tún máa ń gbára èèyàn dá direct. Eléyìí wọ́pọ̀ pàápàá jùlọ ní kíni o nínú ìgbéyàwó. Eré ìdẹ́ wọ́pọ̀ fún kíni fún àwọn ọmọ ẹlẹ́gbẹ́ nítorí pé ìwọ ọmọ tó bá ti mọ rẹ gẹ́gẹ́ bí eléré ọmọ gẹ́gẹ́ bí ọmọ ẹlẹ́gbẹ́ kò sí ajé ò lè wọn ẹ. Bẹ́ẹ̀ ni ajé ò lè wọn ẹ. Ẹlòmíràn máa wo bẹ́ẹ̀ ẹ ìyàwó mi kò gbọ́dọ̀ dá jù mí lọ. Kò gbọdọ̀ dáa jù mí lọ. Kò gbọdọ̀ já sípò ló máa rọ́wọ́ tì bà pọ̀ jù mí lọ. Àwọn ti gbàgbé wípé bá a ṣe wáyé pa máa rí báyìí là ṣe kí ni là ń rí. Àwa máa wá gbogbo ọ̀nà pátápátá tí ó fi rẹ̀ tí ó fi ṣe kí ni tí ó fi rẹ̀ wálẹ̀. A máa ṣe kíni gbogbo ọ̀nà tí ó fi ṣe kíni o tí ó fi pa lára la máa ṣe kíni la máa wá. Kò dìgbà tá a bá tó sọ wípé ẹni yìí ó lọ sílé alájò ó lọ sí ilé onígbá oníyẹ̀mẹ̀wò oníṣẹ̀ṣe oníàfáà onípásítọ̀ oníwòlíì ká tó gbára ìyànda láì lọ síbi kankan gan àwọn kan gan expert nínú gbígbára ìyànda. Direct nípasẹ̀ láti máa wá gbogbo ọ̀nà ká máa ṣe kí ni o wọ́n á dẹ̀ tún máa ṣe bí ẹni pé àwọn nífẹ̀ẹ́ irú wọn máa ṣe kí ni wọ́n máa ṣe bí ẹni pé àwọn nífẹ̀ẹ́ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ irú wọn lẹ́dẹ̀ wa máa ń rí tó jẹ́ sí pé àtórí àtọrùn lèèyàn máa fi ṣe fún wọn àmọ́ láìmọ̀ yí pé bó o ṣe ń forí ṣe tó ń fọrùn ṣe yẹ wọ́n ń gbìyànjú àti gbàrà ẹ̀dá àbí kán tẹ̀ máa gbàrà ẹ̀dá torí ẹni tó já sí pé ogo lára títí ẹ̀ tó fẹ́ dá àmọ́ nítorí pé ó rí pàǹfààní wà ń pò wà lábẹ́ òun yálà níyàwó ni o yálà olódùmarè sóyún pọ̀ gẹ́gẹ́ bí ọkọ ni o yálà ó wà gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ lábẹ́ rẹ̀ ni o tóun wà bí ọ̀gá tàbóun wà lọ́gàá ìwọ wà ní kíni o ọmọọṣẹ́ á dẹ̀ máa ṣe kíni o wọ́n á máa wá gbogbo ọ̀nà pátápátá téèyàn ò fi ní ṣe kíni téèyàn ò fi ní ga. Má jẹ́ ń tẹ má rò wípé nítorí pé wọ́n ti fẹ́ sílé ẹ ti jọ fẹ́ra yín wípé kíni wípé èèyàn ò lè gbàrà èèyàn dá. Ẹlòmíràn ìyàwó ẹlòmíràn bínú sí pé ó ń ṣe oríire ó ń ṣe rere
ọkọ ẹlòmíì ṣe kíni, ó ń bínú sí wípé kíni o, ó ń rọwọ mú, ó ń rọwọ tì bàpò, tí ò lè dúró, tí ò lè wojú ẹ wípé ẹ bàbá lágbájá ẹ jẹ kọkọ wá fún mi ní nǹkan báyìí kó tó ṣoríire. Irú wọn náà máa wá gbogbo ọ̀nà pátá láti ṣe kíni, láti rẹ irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ nílẹ̀. Ìwọ ló gbọ́dọ̀ ṣe kíni o, ló gbọ́dọ̀ kíyèsára. Ló gbọ́dọ̀ ṣe kíni, ló gbọ́dọ̀ kíyèsára, ló gbọ́dọ̀ mọ̀ nígbà tó bá ti ń kọjá wípé ẹni ò ń fẹ́ mi fúnre. Direct ni o, torí pé àwọn míì gan wọ́n á dìdí, wọ́n ti ẹ̀ dí sọ pé àwọn ti ẹ̀ ń sọ pé àwọn tún ń lọ síbì kan, wọ́n á dìdí mú yàn ní ọ̀tá. Kò síbi tí òun lè ṣe kíni tó lè wà. Àmọ́ téèyàn bá wá dúró tó kọ́wọ́ gbéra, àwọn ò wá máa lò wòyàn ṣe mọ́ kíni o, wọ́n máa máa lò yàn mọ́ gbà, wọ́n máa ṣe rere tó yẹ kéèyàn ṣe yẹ, wọ́n máa máa ṣe mọ́ tiwọn. Ọ̀nà ẹ̀mí máa rẹ́ lómi láti ìgbà tó ti wà pẹ̀lú certain person. Kò lè sọ wípé nǹkan báyìí lòun tọ́ka sí ní kíni o, ní dáadáa àbí ní rere. Wọ́n tó bá ti ń báyàn ṣe, tó o bá ti lè tọ́ka tó jẹ́ pé ẹni yẹ ìmọ̀ ara títí ẹnìkan ló mọ̀. O gbọ́dọ̀ ṣe kíni, o gbọ́dọ̀ kíyèsí irú kíni, irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ó ń gbìyànjú láti ṣe kíni, láti gba ara ẹ dá nìyẹn. O gbọ́dọ̀ kíyèsí àárín. Mo sọ pé gbígbá ara ènìyàn dá ipa méjì ni. Àwọn míì lè lọ nírin àjò ẹ̀mí. Bẹ́ẹ̀ ni àwọn míì lè ṣe kíni o. Wọ́n lè dúró wípé fúnra lára wọn làwọn ajagun yìí. Tó yẹ pé gbogbo ọ̀nà téèyàn ó fi ṣe kíni o, tẹ́ni náà ó fi dẹni ilẹ̀ ni wọ́n máa wá. Àwa la wá gbọ́dọ̀ ṣe kíni, la gbọ́dọ̀ san ṣòkòtò wa gírí, la gbọ́dọ̀ san yẹ̀rí wa, la gbọ́dọ̀ ṣe kíni, la gbọ́dọ̀ san kiri. Tó bá ti ń ṣe tó o rí bi tọ́ka sí pé nǹkan báyìí lórí fàyọ, o gbọ́dọ̀ kíyèsára. O gbọ́dọ̀ wo, kì í ṣe pé gbogbo ẹ̀ náà ló wá le débi pé gbogbo wa o, ṣé gbogbo wa la wá ṣoríire mọ́ ni, ṣé gbogbo wa la rọ̀wọ́ yọ mọ́ ni, ṣé gbogbo wa la rọ̀wọ́ tìgbà kò mọ́ ni. Báyọ̀ sọ pé ìlú le gbá kan àwo kan, a ṣàṣẹ ra àwọn nǹkan tán ṣì ń wá òkè. Àwọ̀ la gbọ́dọ̀ ṣe kíni, la gbọ́dọ̀ mú ọ̀rọ̀ ara wa ní ọ̀kúnkúndùn. Wọ́n ló lé òní dàgbà kó má ṣe lójú fìrí. Kò sí nǹkan tó bá máa ṣẹlẹ̀ sẹ́dá. Tí wọ́n go òfin, wọ́n bóyá ọgbà dá direct ni àbí ń direct, tí wọ́n go òfin ní jókòó pa nǹkan tó ń ṣe mí láti ẹjọ́ tí mo dẹ̀ ń ṣiṣẹ́ iṣẹ́ tí mi ò lákòójọ, tí mo ń ṣiṣẹ́ iṣẹ́ tí mi ò rí kankan tọ́ka sí, jẹ́ pójú kan ni ẹgbẹ́ mi ṣe gbá, ẹgbẹ́ mi ń lọ sókè, ẹgbẹ́ mi ń lọ sí ibi gíga, ojú kan ni. O gbọ́dọ̀ kíyèsára ẹ. Má jẹ́ kí wọ́n tẹ̀, àwọn tán bá tẹ̀ ti lò tó bá yá wọn á fi lẹ̀. Ìrọ́ ló wà ń di àlọ́. Ẹni bá ń gbára èèyàn dá, tó bá sì ráǹfààní láti máa gbà á lọ lógún ọdún, lọ́gbọ̀n oṣù, a sì máa ṣe kíni, a sì máa gba ara yẹn dá lọ ni. Ìwọ ló gbọ́dọ̀ jára ẹ gbà, ìwọ ló gbọ́dọ̀ sọ pé láì ó tó gẹ́. Alùbàdà kan ìdárin, ó tó gẹ́gẹ́, ó ti tó báyìí. Èmi náà gbọ́dọ̀ gòkè àgbà. Èmi náà gbọ́dọ̀ bá wọn ṣe rere. Èmi náà gbọ́dọ̀ rógo mi lò. Mo dẹ̀ máa ń sọ, kò sí bí a bá ṣe de okùn tó tí ò ní lójú tútú. Tá bá gbára èèyàn dá, kò sí bọ́nà àbáyọ ò ṣe ní sí, àfi tá a bá wa ló kù. Àwọn kan ló ń dè, àwọn kan ló ń tu. A gbọ́dọ̀ kíyèsí àárín. Olódùmarè àwa pẹ̀lú wa. Kò jẹ́ ọ̀rọ̀ ìsìn tí mo ní pé ká fi ṣe kíni o, ká fi la ara wa ní etí, ká fi ṣíra wa létí. Ká lè mọ̀ wípé ayé gan ò dúró sójú kan, àwa fúnra lára wa gan, a gbọ́dọ̀ rẹpẹtẹ, a gbọ́dọ̀ dúró sójú kan. Torí pé kíni o, oníkálukú wa pátápátá kò sẹ́ni tó dá lá mọ́, kò sẹ́ni tó olódùmarè dá iye ọlá, tí ò dá ajé, tí ò dá ọ̀rọ̀, tí ò dá ìfọ̀kànbalẹ̀ fún. Tí ò dá mọ́ àmọ́ nígbà tá a délé ayé ni kíni o, ni gbogbo ẹ̀ ń yí padà. Wọ́n nígbà ogun ló kó, ènìyàn ló sọ gbádọ̀gun.
àwa la wá nílò láti ṣe kí ni o, láti tún àárín ṣe. Olódùmarè àbá wa ṣe. Ẹ má yẹ ká gbàgbé. Ẹ jẹ́ ká comment, ká share, ká like fún àǹfààní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. And number mi náà wà lórí sí program. Kò síbi tẹ́ bá click sí tẹ́rùn ní rí i. Fún àǹfààní ẹ̀yìn tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò. Olódùmarè ànífẹ́ gbogbo wa o. Ire o.